rí àwa rí líǹkì kan tí àwọn èèyàn sẹ́ndì sí wa àáfàá tí mo lè ṣàdúrà pàtí tí mo gbowó fáwọn tí rí wọn bá yí àti àwọn tí wọn bá dá lẹ́sẹ̀ àwa rí fídíò àáfàá náà tí ìwọ̀n halẹ̀ làáfàá sàkílẹ̀ ní halẹ̀ ó ní tó bá já sí pé tó bá ṣe ń pè ọ́ bẹ́ẹ̀ lọ bá ṣe rí tó bá tó bẹ́ẹ̀ kọ́ dákọ̀ ọ̀hún ó ní tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ kẹ́ ẹ dákọ̀ ọ̀hún ṣé ẹ rí láàrin ìṣẹ́jú kan tó rí kó mọ́gùn rárá bàbá jẹ́ ẹ ní mẹ́sẹ̀jì àbí ìmọ̀ràn fún àfáà tí mọ́lẹ́ ṣàdúrà ní pàtí. wọ́n la kọ́ sí. ọlọ́run ojú ní alibarika. àmín bàbá àmín sà. àkọ́kọ́ ń bẹ̀ náà ni pé àwọn ilé ìbọn máa wí kí ní káwọn ní no comment. kò sọ̀rọ̀. For now. báyìí. No comment for now. kò sọ̀rọ̀ báyìí. n tí òjò sọ̀rọ̀ pẹ̀lú àfa aládùúgbò àpàtì. òun ni wípé ọ̀lẹ ni. ọ̀lẹ àfàjò. ọ̀lẹ ni kọ́dà àánú rẹ̀ sì ṣe mí. ọ̀lẹ ni ẹni tó yẹ kéèyàn sọ àánú kéèyàn fi lẹ̀ ni. àánú tiẹ̀ náà ṣe mí gbàdé mi náà. bẹ́ẹ̀ ni nítorí wíbẹ̀ ni wípé ńjọ́ tí mo kó bòrá kọ́kọ́ gbà mo tún wá challenge rẹ̀ yìí pé mo fẹ́ kó jáde kó fèsì mi kájọ wọ̀ kó jáde. bẹ́ẹ̀ ni. mo tún kó bò lẹ́ẹ̀kejì mo tún ní ó jáde. kò gbérí wá. mo tún kó bò lẹ́ẹ̀kẹta mo tún ní ó jáde. ó mì sẹ́yìn. ibi tó ti mọ̀ pé ọ̀lẹ nù ọ̀lẹ tí ọ̀rọ̀ bá di face me and face you ẹni tí ó bá ti lè wá ọ̀lẹ ni àwọn tó bá ti di ọ̀rọ̀ yìí pé ìjà ti di rọ́ọ̀fù ó ti di kékeré kan wẹ́n tí wọ́n lè yọ àdáwà ọ̀lẹ ni lẹ́ẹ̀kan tí wọ́n àti Kasimu jọ dúró èyí ṣe tó dá lóhùn wọn náà. wá rí i pé ló pọ̀. àkọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé ọ̀nà méjì kan bẹ tọ́gbà kéré sí mi. ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé ó lò sí mi ní mímọ́. bẹ́ẹ̀ torí gbogbo tí ń wí òye ọ̀rọ̀ gẹ̀ ní mọ̀ nǹkan tí ń wí rárára kò ṣé kéwù nìyẹn o òun náà sọ nísìnyí alóhùn náà lọlé kéwù òun náà kéwù ṣé irú kéwù làwọn ń wí lọ́ràn àsìkò tá à ń lò yìí so to understand èyí òun ó kéré sí mi bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni wípé ó tún wá lò sí mi láhán. àfọ ọ̀dá láhán. ahán rẹ̀ ọ̀dá ọlọ́run ò ní ọ̀dá láhán tó mi sì fi ṣe fi yọ wàláhi la fakar. àfi gbogbo Ọlọ́run gali. so irú èyí ń ta bá wá jọ ṣòwò rẹ̀ lálàsí ayé rẹ̀ àwọn Sayyidina Ali kó gbégbé silahu du'afa ash-shikaya silahu du'afa ash-shikaya nǹkan àjà ọ̀lẹ òun náà ní kọ́lẹ̀ ọmọ kíbò sí wípé kọ́lẹ̀ ọmọ pariwo pé iná bá bí ọ̀dá máa bọ̀ wá ọ̀lẹ́nu ó ti yé báwọn ẹni tó bá bí ọ̀dá kọ́ tamíláyà ọ̀lẹ́rí o péyàn bá jálágbára wọ́n lọ́kọ̀ sọ ìgbájí sí èèyàn ọ̀nà méjì yẹn kọ́kọ́ kéré sí mi náà ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé àsìkò tí mo wá wà yìí àsìkò táwọn ọ̀rọ̀ ọ̀sájà ń ṣẹlẹ̀ tí ogun ẹ̀ ń hó lọ́wọ́ tó wà pé ìran nǹkan míì lọ́wọ́ nu tó nígbà yẹn ló ń pé ìran yìí náà lọ́wọ́ náà mo rí tí ọkàn yọ láàrin ọ̀pọ̀ èèyàn tó ń kálẹ̀ yìí sọ̀rọ̀ tọ̀hún náà ń sọ̀rọ̀ mọ́kàn rí eré ẹ̀ lábẹ́ tí ọyọ pé ìwọ aládùúgbò apatire ni mo tún gbà so ti get báwọn so lòun náà wá wo wípé ẹnu bí gbogbo ẹ ṣe ń hó yìí náà jó wọn fi opportunity kíní òun náà tún jáde èyí òun ni òun ní jẹ́ kí n lè láǹfààní àti dá a lóhùn báyìí mo reserve kọ́mẹ́ǹtì ẹ̀ àti ọ̀rọ̀ ẹ̀ ó ti báwọn fún kí eléyìí ó fi wọ́n bá dá ìdáyọ̀ ṣẹ̀ṣẹ̀ tó wá tún pè padà bí mo ti pè é lákọ̀ọ́kọ́ yọ wá jẹ́ pé mi àti ẹnìkan lókù tí a wà á bọ́ sí fíìlì láwàá wọ ìgbà náà látò wá máa ẹni ọba máa yóò ta inú èmi rẹ̀ ó ti bá gbogbo ẹ̀nà làákè pọ̀ ọgbọ́ akéwu fẹ́ni tí ọba náà àwa ké asa fẹ́ni ọba lásà tí ọba níbẹ̀ gbogbo ẹ̀ làkó lọ́wọ́ gbogbo ntọ́ sọ ni mo mú lọ́ba ni àwa abẹ́rẹ́ ẹ̀ngbà tí gbogbo ẹ̀ ọba lọ ẹ̀ ń bọ̀ wá kọ́ sí mu àwa abẹ́rẹ́ ẹ̀ngbà tí gbogbo ẹ̀ bá lọ tán sotora sáà ní báwọn gbogbo èyí tí ń wí wípé ìwọ tó bẹ̀ dákọ̀ mi ìwọ tó bẹ̀ dákọ̀ mi bọ́n náà bá tó bẹ́ẹ̀ ọ dákọ̀ mi wọ̀ kí n bọ̀. dákọ̀ Abdulwasiu Salman ọba tó bẹ́ẹ̀ bọ́ ọba tó bẹ́ẹ̀ ọ dákọ̀ mi bí wọ́n bá wá dákọ̀ èmi ni èmi ọ̀ wá nífẹ̀ẹ́ yìí tí wọ́n fi ń halẹ̀
ẹnu náà lèmi ò fi pa ẹ̀fì lálàsí ẹ̀ ó tún wọ Ìlọrin má tó fi kú. La ilaha illallah. èmi tí lálàsí ayé rẹ dé. ó lè máa kọjá létí bèbè Ìlọrin. èmi ò ní lọ́nà ibi tí wọ́n ń lọ ni. àwọn bòde Ìlọrin. ọ̀nà ọ̀lẹ́ni ọgbọ́n ọ̀nà ọ̀lẹ́nu. wọ́n dákọ̀ mi èmi ò wá ní lọ́nà ibi tí wọ́n ń lọ. aha yìí náà lèmi ò fi níbi òun náà níbi ìdìsbátù àbíkílẹ̀ máa pè é. ìjàkúyà. yàrá ìdòsùgbà ń bá kẹ́ máa ní ìsúmátù rẹ̀. ìjàkúyà. ẹ wá ya yakuya fàdé bíi pé tó o bá ń kọjá lọ ilẹ̀ Haúsá o ò ní lè gba oko olówó ọmọ lọ lè gba bí à ń gbọ́nà gbèrìà o ti gẹ́tì báwọn bó ṣe máa gbanú tani jẹ́ bẹ́ẹ̀. ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé inú ọ̀rọ̀ rẹ̀ Kozim ó lóun fún mi last warning. kódà bí tèmi fẹ́ lọ bí mo fi ind sínú ẹ ti ní o sọ̀rọ̀. wà á pín no comment. no comment. ká kọ́kọ́ gbé ọ̀rọ̀ rẹ̀ tì náà yẹn tí ìráyè rẹ̀ náà ń padà bọ̀ wá ń tí ìyanjú náà jẹ́ ìyanjú ẹ̀ tán jẹ́ ọ̀rọ̀ eléyìí ọlọ́nà. káyọ̀sẹ̀ wa bọ́ sí. ká bọ́ síbẹ̀ àmọ́ èyí tó lóun fún mi ní last warning ni. olóhùn fún yín last warning wọn gángan. ọlọ́run jọ ní àlùbáríkà. wọ́n bá ń sọ fún wípé láti sin from as at now ọlọ́run jọ dáa fún èbó yìí èbó tó sọ wọn wá dá as at now èmi wá fún ọ red card. Masha Allah. kí mo ní mo fún. red card. mo fún ọ ní red card. red card ọ̀hún ni pé láyé tó fi kú ìjọ tí wọ́n bá tún sọ ọ̀rọ̀ mímọ́ ó tún rí i dá sí mọ́ láyé tálíkì amóbìdé. La ilaha illallah. wọ́n dàbọ̀ fẹ́ sọ òun ní rí sọ. Subhanallah. ọgbọ́ àgbọ́yé bàbá. ẹnu gàgà díẹ̀ tó ń gbé kì í nínà bọ́ ọ bá fẹ́ fi dá sí ọ̀rọ̀ mímọ́ tí wọ́n bá dálẹ̀ òun ní rí sọ ẹnu tó kù tó máa fi yín ṣe ni kò máa fi ṣàdúrà bẹ̀rẹ̀ ti pati tí ọ máa ṣe àwọn àbá kò dá kan mà ní. àbá yóò mọ gangan. mo mọ̀ dáadáa. mo mọ̀ dáadáa ó sì yẹ kó òun náà mọ èmi náà. ọ̀yìn gbà tí wàá mara wa o ti ya àsìkò wa ń bọ̀ wá tọ́ bá dà àsìkò náà àjọ wa léra wa sí rí àtẹ yọ wa dẹ ní ọba máa yòó tá ń gbà náà àmọ́ bí fọ́ kó tó dìgbà náà red card rẹ mo fún ọ bá nìyà. red card. wọ́n fún èmi.